خير خلق الله نبينا وحبيبنا مولانا محمد بن عبد الله الصادق المصدوق وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته لن تدعوكم الله سبحانه وتعالى أتريك الله سبحانه وتعالى ati o ya janje tan re fun aswaju eda anabi sallallahu alaihi wa alihi wasallam ki allah subhanahu wa ta'ala ki wa ki anabi sallallahu alaihi wasallam ko wa ki awon ara ile ati awon sahaba ati gbogbo awon mole anabi sallallahu alaihi wasallam titi di ojo ikeyin la roi pelu gbolohun ba allah subhanahu wa ta'ala wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ama gbo idanileko eleti amasi hadith sabah fajr talk idanleko ije idanleko kan ti ati mo nka fun wa awon tira awon ni mimo awon tira yi awon la awon tira ti a ma fin sira wa lanfani ta ma fin kora wa leko ta ma nka fun ra wa lati fi kora wa ni eko islam ọlọ́kan ọjọ́ kan aláàrọ̀ ìpẹ̀lú gbọ́nà ọba lọ ṣùgbọ́n tààlà amaka láti nù tíra fatihiro bilbariya bitel khisil hamawiya tí a fáwọn al'alamatu sheikh alfaqihul usuli almuhaqqiqul mudaqqiq almufassir محمد بن صالح العثيمين رحمة الله عليه طبيت على يترى أفاوى شيخ الإسلام العلامة ابن تيمية الحراني الدمشقي أبو العباس أحمد بن عبد الحليم بن عبد السلام ابن تيمية الحراني الدمشقي رحمة الله تعالى عليه أمانو كتيراتي وقيني العقيدة الحموية وعيسوما قيني الفتاوى الحموية تيريني أمكاني آرأي قلو قلوم بالله سبحانه وتعالى لدي صلي ojo ewe 68 abe akolita wa ona ni faslun fi anna alquran kalam allah faslun fi anna alquran kalam allah akole oro yi ona ni wipe alquranul karim ونسال عينك بداجو داجو القرآن الكريم ورأى الله بها الله سبحانه وتعالى أبابتي يا وليلي باي وقوله للبراء ابن عازب وقوله للبراء ابن عازب إذا أويت إلى فراشك فقل اللهم أسلمت نفسي إليك اللهم اسلمت نفسي اليك موسيقى غبونو يان او في لو لنو مي ديه بيتي لي ما فورا توري بي بويو لي جادي ني تي جادي تي او يو سوغبان نينو ايمي ني عقده نغا دو فاني بي غبونو تي ايمي في ها اون ني او في وا مو واري بو ياتو سي نغا تو وان بي سو انتقال يان لاتي kuro nibi igbolo yen ninu eno mi lo si igbolo mi o je kin fe ri aqda so tori be mi se ha to gbajuma ona ni allahumma inni aslamtu nafsi ilayk inni wambe suba ele to fi gbe wa mi allahumma aslamtu nafsi ilayk na fi gbe wa so allahumma aslamtu nafsi ilayk wa wajjahtu wajhi ilayk وفوضت أمري إليك وألجأت ظهري إليك رغبة ورهبة إليك لا ملجأ
ولا منجا منك إلا إليك، لا ملجأ ولا منجا منك إلا إليك. آمنت بكتابك الذي أنزلت وبنبيك الذي أرسلت. رواه البخاري. الإمام البخاري نوقعني حديث 247 لكتاب الغسل ني باب 75 باب فضل من بات على الوضوء بجانتي بواني باب فضل من بات على الوضوء. الإمام مسلم بواني حديث 2710 لكتاب الذكر والدعاء ني باب 17 باب ما يقول عند النوم وأخذ المضجع. نعم باب تي اوان تي بواني وني وقوله اتبنوا النبي صلى الله عليه وسلم وقوله صلى الله عليه وسلم نينو اوان يري تي اوان نينو سنة لوري ويكبي القرآن أرى الله وبع الله سبحانه وتعالى يلي تنبالو نيه يلي تنبالو نيه so ninu awon eri to wa ninu hadith wa nabi sallallahu alaihi wasallam ninu sunnah ninu hadith wa nabi sallallahu alaihi wasallam lori wi pe alquran oro olohun ba ni o na ni oro ti annabi kika to olohun ba kon ba to so fun albara bin azib annabi ni idha annabi ni ti o ba bo si ori ibusun re to ba fi egbe lele lori ibusun re faqul anabi ni so yi pe allahumma aslamtu nafsi ilaik ere oluwa mo jowo emi mi sodo re allah subhanahu wa ta'ala allahumma mo pere allah aslamtu nafsi ilaik mo jowo emi mi sodo re mo jowo emi mi sodo re allah subhanahu wa ta'ala wa wajjahtu wajhi ilaik mo de daju mi ko ire olohun ba allah subhanahu wa ta'ala mo ko ju mi sire olohun ba allah subhanahu wa ta'ala si so ti mo fe sun yi emi mi mo submit e sodo re olohun ba allah subhanahu wa ta'ala mo submit e si odo re olohun ba allah subhanahu wa ta'ala bakana oju mi muda ko odori allah subhanahu wa ta'ala mo koju mi sodori anabi ire allah subhanahu wa ta'ala ni bi orun ti mo fe sun wa fawwatu amri ilayki muda ko alamari mi gbogbo alamari mi mo ko sodori olohun ba allah subhanahu wa ta'ala mo jule sodori olohun ba allah subhanahu wa ta'ala mo ko sodori olohun ba allah subhanahu wa ta'ala wa alja'tu dhahri ilayki eyin mi mo gbe eyin mi wa sodo re olohun ba allah subhanahu wa ta'ala eyin mi ti mo fi lele mo fi sawa sodo re olohun ba allah subhanahu wa ta'ala eyin mi ti mo fi lele bi mo se fe sun yi mo fi sawa sodo re olohun ba allah subhanahu wa ta'ala raghbatan wa rahbatan ilayki raghbatan leni tin soju kokoro wípé tí n bá kú kiri ọlọ́run ba allah subhanahu wa ta'ala kò fi mí sínú ọgbà aljanna wa rahbatan ilayki bákan náà mo fi ń bẹ̀rù pé tí n bá kú tó bá yẹ pé ọ̀run tí màá sún gbẹ̀yìn náà ni kiri ọlọ́run ba allah subhanahu wa ta'ala kò sọ mi kún bí náà mo ń bẹ̀rù kò má fi mí sínú náà tó bá yẹ pé ọ̀run yìí náà ni màá sún gbẹ̀yìn tí màá fi padà sọ́dọ̀ rẹ ọlọ́run ba allah subhanahu wa ta'ala la malja wala manja minka illa ilaik kosibite yan fe salo kosibite yan fe salo ko de sibi yan se lilla bi yan se lilla ku lo do re olohun ba allah subhanahu wa ta'ala fi ke yan sa pada so do re na ni kosibite yan fe salo tin o fi la ku lo do re olohun ba allah subhanahu wa ta'ala fi ke yan sa pada so do re odo re na ni yan le sawa tin o fi la ìwọ náà ni ẹ lè sádi ìwọ náà ni ẹ lè sáwá bá téèyàn ò fi rí gbàlà
kò sí bomi téèyàn lè lọ téèyàn fi bọ́ kú lọ́dọ̀ rẹ ọlọ́run ọba lọ subhanahu ta'ala amantu bi kitabi kallazi anzalt mo nígbàgbọ́ nínú tíra rẹ eléyìí tó sọ kalẹ̀ mo nígbàgbọ́ sí tíra rẹ eléyìí tó sọ kalẹ̀ wà bí nabiyyi kallazi arsalt àti òjíṣẹ́ rẹ eléyìí tó rán ẹ wo àwọn ìtumọ̀ ọ̀rọ̀ yìí téèyàn bá fẹ́ sùn kéèyàn sọ àwọn ọ̀rọ̀ yìí nígbà téèyàn fẹ́ sùn kéèyàn ka àwọn àdúrà yìí nígbà téèyàn fẹ́ sùn ẹ wo bí èèyàn ṣe sùn pẹ̀lú ìgbàgbọ́ ẹ wo bí èèyàn ṣe sùn lórí ìgbàgbọ́ ẹ wo bí èèyàn ṣe sùn ní ìgbáralé ọlọ́run ọba téèyàn sùn lórí tawhid lórí ìgbà ọlọ́run ọba lọ́kàn ṣoṣo téèyàn bá wá gba irú ojú oorun yìí bọ́ sọ́dọ̀ ọlọ́run ọba lọ subhanahu ta'ala tó sì jẹ́ pé gbólóhùn téèyàn sọ gbẹ̀yìn lélẹ̀ báyìí lápẹ̀ wo bí ó ṣe jẹ́ sí wípé èèyàn kú sórí oore tó ọlọ́run ọba lọ subhanahu ta'ala kó sànù wa tábà wo ibi ìsìn ibi tí ẹ̀rí wà àbí tá a fẹ́ lò ó náà ni amantu bi kitabi kallazi anzalta kò sọ pé amantu bi kitabi kallazi khalaqta nítorí bí kọ́ abẹ́ká máa wí òun náà ni pé amantu bi kitabi kallazi anzalta mo nígbàgbọ́ sí tíra rẹ eléyìí tó sọ kalẹ̀ ojú ọ̀sùn kẹ́lẹ̀ quran kalamu allahi munazzalun ghayru makhluqin ọ̀rọ̀ náà ọba lọ subhanahu wa ta'ala tọ́nà ọba sọ kalẹ̀ ni kò kí ń ṣẹ̀dá amantu bi kitabi kallazi anzalta mo nígbàgbọ́ nínú tíra rẹ eléyìí tó sọ kalẹ̀ so mahalu shahidi ni ibi tí ẹ̀rí wà ni وقال عمرو بن دينار افوا اغبا عمرو بن دينار عمرو بن دينار كانوا هو سلفني كانوا هو التابعون عمرو بن دينار اف اغبا اغبا فانوا هو التابعون هنا عمرو بن دينار هنا ادركت الناس منذ 70 سنه يقولون الله الخالق وما سواه مخلوق إلا القرآن فإنه كلام الله غير مخلوق منه بدأ وإليه يعود أرأي طبعا ونو السنن الكبرى للبيهقي نفولوم 10 أثر 43 أرين بي أتي 205 أثر 43 أتي أثر 205 بكنا طبعا ونو التمهيد جيتي أفاوى ابن عبد البر التمهيد تيتي أفاوى ابن عبد البر وان في شرحه مواطن وطبعا له فوليوم 24 ني بيج 186 آري أثار ويمبي أفاوى عمرو بن دينار واني أدركت الناس منذ 70 سنة واني أوان با أوان يدادا لأي أواني مما أوان أكبا فايسي àwọn sọ̀hábà àtàwọn tí wọ́n tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn àwọn bá àwọn èèyàn láyè àwọn èèyàn gidi àwọn èèyàn bí èèyàn àwọn ẹni bí ẹni àwọn èèyàn yáyè àwọn ẹni ọlọ́run ọba lọ subhanahu ta'ala àwọn bá wọn láyè mundu sab'i nasana ní nǹkan tó ti tó bíi 70 years báyìí ní nǹkan tó ti tó bíi 70 years báyìí yàkóòlù ntí gbogbo wọn máa ń sọ táwọn bá lẹ́nu wọn tí ò yí padà dùn ní láti bíi 70 years táwọn ti bá wọn láyé táwọn ti ń bá wọn lò bọ̀ ntí gbogbo wọn máa ń sọ tí ò yí padà dùn ní òun náà ni pé allahul khaliq ọlọ́run ọba lọ́ba adẹ́dà allah òun ni adẹ́dà wà máa ṣèwáhu makhluq gbogbo nǹkan míì yàtọ̀ sọ́lọ́run ọba lọ́ subhanahu ta'ala ti ń bẹ ẹ̀dá ọlọ́run ọba ni wọ́n ẹ̀dá ọlọ́run ọba ni gbogbo nǹkan tó kù ilẹ̀ alukur'an àfi alukur'an nìkan àfi alukur'an nìkan fa innahu kalamullah dájú ojú alukur'an ọ̀rọ̀ ọlọ́run ọba ni kò ń ṣẹ̀dá gbogbo nǹkan tó kù yàtọ̀ fọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ẹ̀dá ni àfi alukur'an nìkan ọ̀rọ̀ ọlọ́run ọba ni ghayru makhluqin kò ń ṣẹ̀dá minhu bada'a àtọ̀dọ̀ ọlọ́run ọba ló ti wá ọ̀dọ̀ ọlọ́run ọba ló ti bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ wa ilayhi ya'udu ọ̀dọ̀ ọlọ́run ọba náà ni ó ti padà sí
نبات اسكو باتو. ومعنى قولهم منه بدا يتوما اورو وان تي وان سو يبي منه بدا اورو سلف تو ما سو منه بدا يتوما اورو ان الله تكلم به ابتداء وانا نغي دادو اجو الله سبحانه وتعالى اون لو سو اورو يي اون لو سو القران اون لو سو نيورو اورو الله با ني تولو با لي كلافي با وا سورو ابتداء نكمله لاتي بره اودو الله با ني اورو يي تي وا اودو الله با لو تي وا ابتداء سما تشوما ابتداء تاولي سالاي منه بدأ ابتداء أبي أن الله تكلم به ابتداء تولي سلاية فوا انتولي سلاية فوا أقول ما بمقاتك أن الله تكلم به ابتداء هذا طبعا انتولي سلاية فوا اجين سلاية أن الله تكلم به ابتداء نيغباتي جبريل توفسو القرآن قال فان النبي صلى الله عليه وسلم إن كفا النبي ني النبي وان غبا لا تنوري أبي بيجين كفا النبي صلى الله عليه وسلم يي لولو با ليكا سو يكبي وإنه لا قول رسول كريم ابي اري بي لا تنو جبريل النبي صلى الله عليه وسلم تيغبا جبريل ني كان النبي صلى الله عليه وسلم ابي اوانا ني غبا تا في غبا لا تو النبي صلى الله عليه وسلم اوانا غبا لا تنو النبي صلى الله عليه وسلم ابي سوغمان ني غبا تي اولوما با الله سبحانه وتعالى نكمل ني غبا تو اولوما با لي كلا في سؤال القران الكريم كالي odo olohun oba gangan lo ti bere ibtida anipinle talo so kale fun jibril oro yen atodo ti jibril ti gba o tun mo si pe oro yen odo olohun oba lo ti wa oro olohun oba gangan ni jibril kan se kini jibril nka fa nabi sallallahu alaihi wasallam pelu ohun ti e in ti wa nka fa nabi sallallahu alaihi wasallam yen pelu ohun ti e oro olohun oba ni atamo hurufu re ti bi nka huruf tolo ba le kala fi so to fi so kale ni eh ba kana awon tuma re tin ka fa nabi sallallahu alaihi wasallam oro lo ba allah subhanahu wa ta'ala ni nam sugbon ka fa nabi pelu sautu ti abi gba ta nabi gba lato do jibril alayhi salatu wassalam ta nabi gba lato do jibril anabi na nka fa wa na pelu sautu anabi sallallahu alaihi wasallam sah wala la صوت النبي لا في بالين النبي لا ما تي وان بالين النبي صلى الله عليه وسلم تان غبو القران لين النبي وان غبو بلو صوت النبي ني ثم حروف و اوا حروف تي صوت يان غي جادي حروف يان حروف تولو بالي كلا في سو كال فو جبريل ني سي جبريل في غبا فا النبي صلى الله عليه وسلم باكان اوا يتوما ري يتوما تي اولو بالي كلا سو كال فو جبريل تي جبريل في غبا فا النبي صلى الله عليه وسلم ني ابي لله بارك الله فيك علمه شديد القوة أن تقوى نبي نيا القرآن ها أن تقوى نبي القرآن شديد القوة أن تيوني أكبر تولي كوكوني هنا جبريل عليه الصلاة والسلام سو أونين كفا النبي أونين أون لا نبي صلى الله عليه وسلم بارا تنوري أبي الله بارك الله فيك ولا تعجل بالقرآن قبل أن يقضى إليك وحيه ila nabi makaju lati ma gba alquran lenu jibril qabla an yuqda ilayka wahyu siwaju ko to pari si sokale re fun re nabi sallallahu alaihi wasallam turpa nabi kanju pe ko mo ba gbagbe olorun ba le kan file me ba le pe wala ta'jal bilquran qabla an yuqda ilayka wahyu ati to olorun ba le kan so pe sanuqri'uka fala tansa ati wala tuharrik bihi lisanaka lita'jala bi inna alayna jam'ahu wa qur'ana inna alayna jam'ahu wa qur'ana fa idha qara'nahu fattabi' qur'ana
نبي أياك على غضبكم وإنه لقول رسول كريم هل كنا بالك لا في أوران يتصدى جبريل القرآن في تصدى جبريل توري يقبل لا تنو جبريل إني أنا بتشبع أكلي أبي لا بالك لا في تي لو في تصدى جبريل إني توري بي أولو النبي صلى الله عليه وسلم so lati fi sharrafa jibril lati fi se apale fun jibril lati fi pa jibril le sugbon inbo lo ti bere latodo ta loro yen ti jade ni pinle so ituma anallaha takallama bihi ibtida'an ni ipinle nigba ti alquran ti o wa lati pinle olorun ba alekela gangan lo so loro takallama bihi ibtida'an olorun ba alekela o so o so alquran kale pelu isoro ii oro olorun ba tolorun ba leke la nso ni pinle to pe latodo olorun ba ni oro yen ti wa olorun ba leke la lu nso ni ipinle ko to di pe o lo sodo jibril ko to pe olorun ba leke la o se kini o so kale fun jibril pelu pe olorun ba leke la se kini o nso fun jibril ibi to ti wa ni pinle niye so ngba si jibril gba latodo olorun ba lo subhanahu wa ta'ala je bi amana o gbe wa fa nabi sallallahu alaihi wasallam bo olorun ba leke la se kini bo se gbe fun bo se so fun gele pelu awon hurufu re atawon maani re so wa nsalaye o wa nso kale fa nabi on ko anabi pelu awon pelu ohun ti e abi anabi na gba lenu re gba ta nabi no se kini ti o gbe wa fa lu mo yin na pelu amana eh anabi na gbe wa fun wa pelu ohun ti e na eh sugbon awon hurufu to gba latodo jibril ti jibril gba latodo olorun ba allah subhanahu wa ta'ala tawon tumo yin سلام زوقي القرآن كلام الله حروفه ومعانيه منه ابتداء منه ابتدا منه بدأ وإليه يعود منه ابتداؤه وإليه عودته عليك بوابينا ولو في بوسي ميلان لك منه ابتداؤه وإليه عودته منه بدأ وإليه يعود so mo ro po ti clear ben abi ha so agbon ni bi mo fe ki agbo yi ni ituma oro awon salafu ta man so ni ye pe minhu bada'a minhu bada'a anna allah takallama bihi ibtida'an pe ni pinle alquran ko to di pe o dodo wa lati bi pelu wasito jibril pelu wasito annabi sallallahu alaihi wasallam ko to di pe o dodo wa so olorun ba le kela gangan ni o so loro wa fihi raddun ala jahmiyyah alqa'ilina bi annahu khalaqahu fi ghayrihi bolo yi ifesi fa won jahmiyyah wa nbe ida oro pada si awon jahmiyyah wa nbe awon jahmiyyah to won so yi pe won olorun ba lo subhanahu wa ta'ala khalaqahu wa lo dal qur'an ni fi ghayrihi oda si ara nkan mi to yato so olorun ba lo subhanahu wa ta'ala olorun ba leke la da alquran o wa fi sara nkan mi to yato si oro buruku ni wa amma qawluhum ama gbolohun won tan mo so pe wa ilayhi ya'udu oda olorun ba ni o se pada si fa yahtamilu ma'nayaini fa yahtamilu ma'nayaini woni ituma meji loni ituma meji loro yi ko sinu فيحتمل معنيين احدهما اكانك بدلني احدهما على كوكو ايتوما ميجيجي انه تعود صفه الكلام بالقران اليه وني ايتوما لا كوكو ني بي يروين اورو بلو القران يروين سي سورو بلو القران كاروين اولون با بي اولون با الله سبحانه وتعالى او سورو بلو القران لو في سورو لو في باوا سورو odo olorun ba ni iroyin yen pada si era kun se ibi ti mo so sala yin yeye sifatul kalam iroyin pa olorun ba allah subhanahu wa ta'ala nsoro iroyin kanu iroyin oro si so iroyin kan yen se wa ri ka wa so pe alquran olorun ba le ke la fi ba wa soro ninu awon oro olorun ba tolorun ba le ke la ba wa so ni so a ruyin olorun ba pelu isoro pelu quran ifi quran ba wa soro a fi ruyin olorun ba so iroyin ka fi qur'ani ba wa soro yen yen pada sodo olorun ba ni pe odo olorun ba ni iroyin yen pada si ke se odo jibril ke se odo annabi sallallahu alaihi wasallam so clear bi ma'na anna ahadan la yusafu bi annahu takallama bihi ghayru allah woni ituma re ni wi pe a le ru yen ni keke
le royen ni kaka wi pe ohun lo fi qur'an ba wa soro yato fọlọrun ba allah subhanahu wa ta'ala ko se ni ta le fi isoro pelu alquran royin afa allah subhanahu wa ta'ala o ba to pe lato do re gege lo ti bere lo ti wa li'annahu wal mutakallimu bihi tori pọlọrun ba ni kira ohun lo ba to soro pelu alquran wal kalamu sifatun lil mutakallimi oro si ni royin ni o ma je feni to so so clear athani ituma elekeji انه يرفع الى الله تعالى كما جاء في بعض الاثار انه يسري به من المصاحف والصدور وذلك انما يقع والله اعلم حين يعرض الناس عن العمل بالقران اعراضا كليا فيرفع عنهم تكريما له والله المستعان وني تملك جونا نيبي انه يرفع الى الله تعالى اونا نيبي مو بادا غبي القران بادا سودو الله با الله سبحانه وتعالى يرفع الى الله تعالى مو غبي القران بادا مو غبي كو لوري له مو غبي لو سوكي لو با الله با الله سبحانه وتعالى كما جاء في بعض الاثار اغابو سي وا نينو اوا ابا كان نينو اوا اثار انه يسري به من المصاحف والصدور يبي الله با الله سبحانه وتعالى يوم القران غوكي يغبي القران غوكي لو من المصاحف كو نينو اوان تاكادا تي اكوسي اوان وي تا كو القران سي اكا الله ني جيكين يبا وا لاي كو ني سيري لوجي وا اوان يوكا دي لوجو كان ني وون با ري ويبي غوغو قران تو وا نينو مصحف يان وون با نبه ما وون ني بانك كان بما غوغو يوتي سي كيني yo ti fofon eh a ti n bo wa be a n bo wa so won ri pe ko si qur'an nbe mo wasudur ele to wa lori to wa ninu gbaya gbogbo awon ti won ha won ri pe won wa qur'an ti gbaya won ni ara fi yo kan won ni le ri ka mo wa dhalika innama yaqa'u wallahu a'lam baba so yi pe in ta so yi igba ti o sele won olorun ba lo maju olorun ba lo maju igba ama igbeyanju ni pe igba ti o sele hina yu'ridu an-nasu 'anil qur'ani al-'amali bil qur'an i'radan kulliyan in kan yo sele nigba ti awon eyan ba gunri ku ni bi ma lo al-qur'an ma fi al-qur'an sin lo ba ma fi sise i'radan kulliyan ni igunri ku yan yan won ni lu kankan al-qur'an ma mo bi so pe olorun ba ri olorun ba ko ma je kasiko yan ba wa laye olorun da ku ma je ba wa laye o asiko tawon yo gun ri ku bi qur'an yan yan tun won ni lu kankan lu qur'an ma olorun ba le kira da ku ma je ba wa laye o wa dhalika inma yaqa'u wallahu a'lam hina yu'ridu an-nasu 'an al-'amal bil qur'an i'radan kulliyan fa yurfa'u anhum igba yen won wa gbe ku won gbe al-qur'an ku laarin won takriman lahu olorun ba le ko fi pa al-qur'an le ni pe ah oro emi olorun ba lo subhanahu wa ta'ala gbodo ma wa laarin ke wa paati bayi ke guriku nbe patapata ke ma lo ah e fe kan oro olorun ba labuku ni abuku si gbodo kan oro olorun ba lo subhanahu wa ta'ala so lati sakmeli foro olorun ba lo subhanahu wa ta'ala olorun ba le kele wa gbe ku laarin awon eyan yo gbe ku wallahu almusta'an olorun ba la nbe ko se kini ko ran wa lowo o olorun ba ko ran wa lowo o Allah jo kan solo Allah subhanahu wa ta'ala ah topic yi na fasli ta wa ina ti pari si bi ti ajuro si so inshallah kerim so ama lo si page 70 nigba ti aba tun ma ni tira yi Allah ba le kala ki o so wa ju gba na lo ko gba lesin lo wa Allah anu Allah ba Allah subhanahu wa ta'ala Je suis un peu plus de temps.
وأنتم فجزاكم الله خيرا. إبري تي أفا بيري إمانا نوا بيري فون وا بيري فون إمانا نصيحة شاس ما يكبي حديث أبي رقية تميم بن أوس الداري رضي الله عنه انتو صفوا عن يكبي الدين النصيحة الدين النصيحة حديث أفا أبو رقية أكبوانية الإمام مسلم رحمه الله تعالى أولى كندا أكبوا نعم الدين النصيحة أسي إمارة جديني إمارة تاتاني واسي ودودو يفو أريني مكاقا وناني أسي الله با الله سبحانه وتعالى أولي نصيحة نواما أسي الله با للولي سواني أمام فابيري فو نصيحة فو أماما يا سولوري أمام أبوروكاتي awon ma ka ti won se lawujo wa so kini mara ti a fe fun awon ma ya lori awon ma ya wa yi tori pe omo ya wa na ni won ikhwanuna bagaw alaina omo ya wa ni won won kan tayo ala si wa ni abi won kan tayo ala won koja ya ara won so bawo la se fe ba awon omo ya wa yi lo wọ́n ni àwọn ọmọ ìyá yìí wọ́n wúwà bí àwọn sọ̀áfíkọ̀ àríwẹ̀ náà kọlẹ̀ṣẹ́ wí ni láti ma àwọn sọ̀áfíkọ̀ àwọn ọmọ ìyá yìí náà wá ń sa àwọn ìṣesí kan tó rẹ́ sí pé a ó súnmọ́ ìṣesí àwọn sọ̀áfíkọ̀ so wọ́n ní wàlíkùn sọ́mtì ọ̀rọ̀ kàtó àwọn ọmọ ìyá tí ọlọ́run bá lọ subhanahu wa ta'ala to koyo ku ni bi iru awon iwa yi bawo ni won ye fe ba awon omo ya ti olorun ba Allah subhanahu wa ta'ala danwu pelu awon wa yi bo ni won se fe ba won lo so bo ni won se fe ba won lo kini lo siha ta fe se fun won tori pe won ni iwa ti awon omo ya yi nwu yi awon iwa kan to ye si pe o buru jayi ni so to ye si pe ife ma ti awon afa subu ife ma benu atelu awon afa ife ma wo awon afa so ife ma wo awon afa ti won se da'wa ti won pepe lo soju ona olorun ba lo subhanahu wa ta'ala tan ko awon eyan ni al manhaju salafi awon afa ton ko awon eyan ni kini o al manhaju salafi ila na won salafu salih awon afa ton ko won tan ko awon eyan ni nkan yen to ko awon eyan gba imesin latodo won ti won gbo idanileko latenu won so won se kini won tabuku won won so soku so nipa won won fe yeye won won fe foju won gbole won fe fa so iya mo wa lara won fe orisisi awon iwa ti o ku po ka to ti won wu so kini nkan ta fe se ni nasiha fun awon mo ya ti boya won sun ba won awon mo ya yi sugbon olorun ba lo subhanahu wa ta'ala la won olorun ba like la won o ku won yo ku o do la won ku ni bi gbogboro awon wa yi bawo no se ma ba awon ma ya ti olorun ba like la danwo pelu awon ya iwa yi bo won se ma ba won lo so olorun ba like la ko sanu wa naam won wa soro kan won ni awon ma ya yi en ti won se nkan to ye si pe to ba pada ye won mo pada kaba ma mo pada je kaba mo si pada sokun en to ba pada ye won ṣùgbọ́n ọlá pé kò yíyé wọn nítorí hadathatu sinnihi li hadathati sinnihi torí pé ọjọ́ orí wọn ọjọ́ orí tó kéré ni so wọn ma aburú nǹkan tí wọ́n ń ṣe àbí kò yíyé wọn tó li hadathati sinnihi so wọ́n ní àwọn tó wá ń sàrínfín sí yìí àwọn tí wọ́n wà nípò bàbá sí wọn ni àwọn tí wọ́n tó wọn bí lọ́mọ àwọn bí bàbá àbí ẹ̀ ṣe gbé náà kàn àwọn tí wọ́n jẹ́ tó yẹ pé bàbá ni wọ́n jẹ́ sí wọn ni láwọn tí àwọn ọmọ yìí tí wọ́n ń sàrínfín sí tí wọ́n ń pò mẹ́rẹ̀ tí wọ́n ń yẹ̀yẹ́ tí wọ́n ń yẹpẹrẹ tí wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ ó sọ àwọn nǹkan tí ò dá nípa wọn so àwọn tí wọ́n wà nípò bàbá fún wọn ni tí wọ́n tó bàbá fún wọn
ata won ti wo se kini nkan meji le lo en ton to ba fun ton tun ton ton je afa fun so se ti ri olorun ba lo subhanahu wa ta'ala ko sanu ola pe awon te bere nasiha fun awon omo iya si won suma awon omo iya yi ti won si ri awon nkan ta awon omo iya yi nko ata awon nkan tan so ti ola pa awon le bere nasiha fun ni so nitori e ma fi se nasiha fa awon omo iya yen iru nasiha temi gangan lo lori awon omo yi ma se fun won wa illa ti ba se be ni nasiha temi gangan ti fe mi ara mi ni pe se ra awon omo yen ati gbogbo ntan ko yen pelu gbo olorun ba lo subhanahu wa ta'ala yin ni se bi eni pe mo ri rara yo ma ba ise ti yan lo daawa ti yan ma ba lo tori pe se ri ima daru awon omo yen lohun ah wallahi bi eni pe yan kan fe pora re mo ere eyan si fe so re di alai mo nkan tin se atalai gban atalai mo nkan tokan eyan fe yeye ara yan ni eyan fe danasa ara yan yen ni pe eyan fe doti ara yan eyan fe doti ara yan ni so in to daju ona ni kini wa khairu min ijabatihi sukutu wa khairu min ijabatihi as-sukutu in to lore ju kiyan ma daru yen be lohun to lore ju lo ona ni kiyan dake so idake yen o lo lore ju ju kiyan to kiyan fe fesi lo tori pe ifesi yen kai iyepere lala ni ona ba ko mo iyepere wa ona ba ko mo iyepere wa nitori pe la yadurru as-sahaba nabhu al-kilabi la yadurru as-sahaba nabhu al-kilabi bigbo aja se okoko ni raba esojo koko ni raba bi wa hal darra as-sakhrata nathu al-kharuf hal darra الصخرة نطح الخروف ان جاء كيكان اغبو سوكو ان ربا باتا كي اغبو كو بيري سي مان داري ما كاتا با با سو لي كون ربا باتا تاني كون ربا اغبو غانغان ني كون ربا سو ما ضر الصخرة نطح الخروف ما ضر الصخرة نطح الخروف كما لا يضر الصحابة نبح الكلاب سو ga bo se je si pe gbigbo aja ko le ko ni ra bae sujo be ni ki kan agbo na o se kini ko ko ni ra ba pata so nigba to ba ti wa ri be yen so kile yan fe ma da mo ara yan si so nasiha ti ma fa won mo ya mi oni pe la taltafitu ilayhi la taltafitu ilayhim wala ta'udduhum shay'an ولا تعدوهم شيئا اما تي شي كيني اما سيجو سودو ورارا رارا اما وو ورارا رارا اسي ما كان وسي نكاكا ولا تجيبوه اسي ما فون وليسي ذروهم وشأنهم ذروهم وشأنهم افي وله بلو بان شي نشي افي وله اما شي بي اني بي لا تعتبروا لا تعتبروهم شيئا ولا تعتبروا بهم لا تعتبروهم شيئا ولا تعتبروا بهم سو اما كان سي انكاكان اما ري بي وان سي انكاكان اما سيجو سودو وان ان كان تيان لي سي كيني ان كان تيان لي في علاجا اوا يشورو وان ني شريت با تي فون وان لي سي اما كان ما وان لاپا سي ايغون وان ما لي سي بي ها ها ايغون وان ما لي سي àwọn ẹ̀nà máa wò pé ọ̀dà ìpọ́n tó ti ń fa nǹkan kan wò kí náà tó wá ń fa nbẹ̀ yẹn náà kí náà tó wá kí wá lẹ́sọ̀ pẹ̀ ń fa tí ẹ̀fín mazakọ̀ àwọn àfáà yín ṣọ́rọ̀mù mazakì ẹ̀ ń fa wọn ya pẹ́rẹpẹ̀rẹ bákan náà ẹ̀ ń mazakọ̀ òhùwà ìjọmọ̀ ìyá tí ń bẹ láàrin ẹ̀yìn àtàwọn ọmọ ìyá yín ṣọ́rọ̀mù mazakì ní ìfàyà kífàyà antum la tubalun بعواقب اموركم اكيا ابيتي اتوبو تاو نكان تن سي تي او با جاسي غبو بي تي او با جاسي اكيا ري لوري كيني امر لا
يموت بالمنهج بسيله امر لا يموت بالمنهج بسيله اورو تو بي كو تي سي كيني كو كان اورو منهج رارا اورو تو ما نفا يي اورو تي او ما تي او تي سي بي انت لي سو بي اني تو با سي ان تو كو سينو منهج ليلي باي ا لي سو بي اني تو با سي او تي كو سيبو ا لي سو بي اني تو با سي او كو سي بيدا ا لي سو بي اني تو با سي كو سيسه اجو نزا ما يسين سو اها تي كي با سي awon oro to espe so la qimata lahu ilmiyan kunni value kunni value so la tudayyi'u awqatakum la tudayyi'u awqatakum ema waste asiko yin علامه لا يعود اليكم بفائده علامه لا يعود اليكم بفائده لوري نكان تي وني مانفاني كان وا باين شو يوم يا ادا كون دوري تولون با الله سبحانه وتعالى اتركوهم وذروهم وشانهم ذروهم وشانهم افي وله يو قدا يي وان فسوف يعلمون هو قدا ما aya munqalibi yanqalibun o pada ma ibi ti won lo opolopo nnu awon ta nso yi won ti debi ti won lo oni gaya gaga oni afojusun gaga oni bi ti won lo sugbon won ti debe so sebi nkan te sin ri lowo lowo ni so awon kan mi sin bo awon kan mi sin bo so kọlọm ba lọ subhanahu wa ta'ala ko sanu so e dakun tun tọlọm ba lọ subhanahu wa ta'ala e gbajuma imma e si gbajuma kini o e ko esin e si gbajuma yi ma sin lọm ba lọ subhanahu wa ta'ala bi hadha al manhaj al maymun as salafi balu manhaj ilayti ola al barika yi al manhaj as salafi so e je ka busy pelu e eje ka ma ba idanleko ti wa lo ka ma salaye ti wa lo so e ba yin se ka ma fon ima ka un shurul ilma e ma fon ima ka kri fi awsatin nas la ni awin ya wala tudayyi'u awqatakum e si ma ba asiko yin je e ma rasiko yin lare e lu asiko yin lori nkan ti o sanfani so e dakun tori to Olorun ba Allah subhanahu wa ta'ala hadhihi nasihati ilaykum nasiha mi seyin omo ya lele bayi e ma da won lohun rara seri omo ya ti ba n da won lohun to ba engage won ohun lo n fa oro yi lo n fa gun ohun iwo lo si fe fun won ni iwo lo fe fun won ni shuhura iwo lo fe je ki awon eyan ti e mo pe awon kankan soro so e ba yin sin because o ba ti di pe n fa awon yo pada wo pe aki ana to n fa won ma to ti bere kina to n fa na wa ni awon n fa oro sheikh ko si sheikh ni oro kini kankan won fa kankan e jona san so era kun tun tọlọrun ba se bi tin wa boju ori de yi leyan ma wa se leyan ma wa awon wa to ye si pe o ma pe a se se a ro pe ye ke gbon ni o ye kwa ye ke gbon ni bi awon yan ma wu yan bi eni pe yan mo nkan te yan se to ba le awon wo le yan ba fa yo wa je pe awon mo ti yan bi lo mo to n sarin fin kan awon mo yan ke a ke a mo pe wo lohun te yi kukuru o ba gbon ki lo se le igungun ta awon ma kekere o ba ti egbon ta ma nwa bi omo kekere eyin te jagbalagba kilo se yin ha eyin gan e ti mature lati se dawa to ba je si pe gbogbo kullu man habba wa dabba na le madalun kullu man habba wa dabba na le madalun ha e ti man kan ti e nse e si ti o ma te gbe dani e de ndo ti iṣẹ yi ẹ ń dọtí ìpèpè yìí ẹ ń fẹrẹ yí ìpèpè yìí ẹ ń dọtí ẹ because a kò yẹ kó jẹ sí pé ọwọ́ ọrú yín báyìí ni irú alámọ̀rí máa wà so táwọn alámọ̀rí bá wà lọ́rọ̀ orú ẹ̀yìn tó yẹ pé àwọn nǹkan tẹ̀ fi ń dà lùmọ̀ ọ̀rú lélẹ̀ báyìí a ẹkùn àlùmọ̀ yìí ń pa wá ọjọ́ ọ̀la lùmọ̀ yìí ń pa wá lẹ́kùn gan ìdá usnida al-amru ila ghayri ahlihi fantadhiru as-sa'a so yin o ma ya e dakun tun tọlọrun ba mo ri pe ti ri koko mi mu koko mi ni pe
e ma se kini e ma se bi eni pe ri won e ma ka won si nkan kan eh e ma fun won lisi eyan ma ba ti yin lo eyan fi won le nkan ta won fe lo asiko ewe ti won fun ni atasiko odo ti won nkan fe lo fun na lo fun yen yo pada ye won nigba to ba pada ya ti ojo ori won ba tun goke ju beyen lo ati sakofa won sakofa won ima won to ba tun goke ju beyen lo se mo pe yo ba mo so pe asese ye ogoma olun fe korun kini ki gba goche se mo tan pe logoma e mo ga tan pe logoma eh ayima ayima lo ko dada kini pe logoma kini ah eso mo ni egba ewe ope nigba to ba sese yo o na npe logoma ima gangan ile te yin so but ogoma oni ewe ope nigba to ba sese yo seri te pe ewe ope ba sese yo bi o se na ru soke ni ope tuntun ewe to ba sese n wewe bi o se na ru soke ni seri bo se na ru soke yen ambition re ni pe mo nlo ni o mo nlo e ti bayi o mo du ore o samma ni mo nlo e ba so pe asese yo ogoma to lohun fe korun ki wa ni ki gbagbo se se ma tan pe ni gbagbo ki na ko ni gbagbo eh ah kai eh ni mo to ro pe gbogbo e try na seri tan pe ni gbagbo ohun ni ewe ope to ti gbo to ti se gbo ewe ba dagbadagba to ba gbo kini o se yo da lo yo da no kole bayi ngba ti wo ogoma to sese yo olo fe korun igba go nko itumo ni pe ola pe o si kere on lo igba igba go na ti fasiko kan je ogoma ri ngba to na sese yo to na so pe orun ni mo lo sama ni ki lo para ase asese yo ogoma olohun fe korun kini ki igba go se to je baba re so era ko to ri tolorun ba lo subhanahu wa ta'ala e ma je ka doti ma e si ma je ka doti ojo ori e si ma je ki opolo ti o opolo ti o leyin e ma je o se giri si yan lara opolo ti o ba ti leyin e ma je o se giri ko se giri si yan lara so yi ba yin sin so e si ma fun won ni oro so torí pé tẹ́ bá ti ń fún wọn lésì ẹ̀ ń fún wọn lọ́rọ̀ sọ ni ìfún wọn lésì wàláì ìfún wọn lọ́rọ̀ sọ ni wọ́n tó kọ̀ mí wọ́n tó kọ̀ mí ajọ́ wọn fèsì wọ́n máa rò pé ń dùn wọn ń ká wọn lára ní tí ò ní ìtumọ̀ tí ò wúlò wàláì kò wúlò kankan kò ní ìtumọ̀ kankan ẹ́ so nǹkan tó yẹ pé èèyàn kan mu èèyàn kan jù sí sínú dustbin so tó bá jẹ́ sí pé níparí tó bá jẹ́ sí pé àyìn ṣe ni tó yẹ pé tó bá rí nǹkan yóò lè dákẹ́ tó bá yẹ pé àti mọ tọ̀bí àwà pé á ti ń bá rí ìní lè dákẹ́ torí bọ́lọ́hún ṣe dá àdámọ́ ọkàn tèmi àti èmi ti ń bá rí nǹkan mi ìní lè dákẹ́ ní tó dáa jù ni pé káwọn fúrẹ́ǹdì wọn níbi gbogbo àwọn ibi tá a bá ti ń rí àwọn kíní ẹ̀ sódà tá a nílé láwọn nǹkan yẹn so a lè lu àsìkò wa fún tó sàǹfààní a dẹ̀ lè ní ìsinmi a lè ní fọkànbalẹ̀ so tá a bá ti lè unfriend wọn so tá a bá ti rí nǹkan yẹn mọ́ ẹ̀ rí pé a ti gé nǹkan tí a ti gé okùnfà in tí ò ní jẹ́ kí a lè rí bí sinmi àbí láì bí láìlèdí láì tí ò ní jẹ́ ká dákẹ́ láì sọ̀rọ̀ nìyẹn so yíba nìsín tá a bá ti mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ ni wa tá a ti stọ́dì àdámọ̀ wa so kíyàn kúkú unfriend wọn so that kíyàn lè sinmi so in tó dáa jù ò ní pé kíyàn mọ̀ fún wọn lé sí kí mọ̀ fún wọn lé sí kí lè fẹ́ mọ̀ bá wọn fà so yíba nìsín so kí lè fẹ́ mọ̀ bá wọn fà yóò padà yé wọn yóò padà lé wọn اللهم اهد قوم فانهم لا يعلمون الله بابا مي فاون با مي فاون يمي منا توري وان ما تي شي وان وان ما ني او الله بابا الله سبحانه وتعالى لامبي سو كوي او شي دادا فون وا سو كو با تو وان سونا الله بابا الله سبحانه وتعالى كو ثقفا عاجلا غير عاجل الله بابا كو تي تي كو يي وان كو ما جي كو بي سو اليت مو في سو نيه ني نصيحه والا موتي mo ti ní azmu mo dẹ̀ ti ṣe náfìrù pé ọ̀rọ̀ àwọn ọmọ yẹn èmi ò ní ìníyàsí
so igba ti mo ti so awon oro kan ki kan la wasko kan mo ti ri pe awon mo yi se awon to fe gboro e ja fi won le jare so but awon ti mo ba soro nsin ki sa won awon wo ni awon mo iya te biri na siha fun wa bi ti won je omo iya ti won mo nti won se awon mo iya tolorun ba le ki ola to la ku ni bi agbugbo awon adanwo ti nsele se won ita ba ti ri awon kan ka mo so pe alhamdulillahi alladhi afana mimma btalahu bihi wa faddalana ala kathirin mimman khalaqa tafdila so adkaru yen kama se dada o tiye so olorun ba le kero la wa o ala je kan so olorun ba allah subhanahu wa ta'ala hadha wallahu a'lam subhanaka wa hamdik shalla la ilaha illa ant astaghfiruka wa atubu assalamu alaikum wa rahmatullahi wa barakatuh okay can I say dua in my sujud ya mukalli ba kulub ka bi kulli ba nadini ke sa le ma so ni sujud na won ni adua ti a fe kai sa won le ma so ni bi sujud awon ya mukalli ba kulub thabbit qalbi ala dini ka bi na won ni sa won le ma so gbolo yen be yen ta ba wa ni fori kale be ni ko si nkan to buru nbe o da adua to da ni eli ma so nigba te ba wa lori fori kan le tori pe adua ta ka yi ke saya quran aya quran ni kan ni e le ka lori fori kan le koda te ba ni adua kan to je pe aya quran lo gbe wa to si wu yin dada e kan mu gbolu nkan e fi kun abi ke yo gbolu nkan kuro ti yo fi ku ni aya quran e fe ka e fe se rabbana ni se bayi se pe rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar lo wa al quran e ka fi allahumma si te ba di fi allahumma si ku la aya quran اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب النار تبعت موابين سو اتي الله اتي كوني اينو يقا آية قرآن نبي سجود سو بوسي بوي جاني هذا والله أعلم اوكي وعليكم السلام ورحمة الله وانتم في الزكاة نعم الاحتكار سواء كان ان بين الاحتكار من في الشريعه اجي بي awon jawo le yin o ko pamo ta fi so pe iru eni be o tin se al-ihtikar yan kan al-ihtikar al-ihtikar ona ne ke yan ko wa oja pamo pelu aniyan wi pe to ba won eyo ko jade lati ma ta ni owon asiko ti oja po to ja de so ngbe ti nkan ba po nta yo de so owo re o de nitori popo nita so ke wa wo pe asiko to wo re de yi tori popo nta yi je mi ko pamo dasiko ti yo won nta tawon yo ni ri mo tawon yo mo wa igba yen yo ti won gba yen tori pa won yan wa kaakiri igba yen mi re se wa ko ti mi jade re se wa ta lowo to se kini lowo to po nkan tan pe ni al-ihtikar ni nu fi sharia haram de ni haram ni tori pe ifara ni awon eyan ni ifi ara ni awon eyan ni iru awon kan be ona kan ni oni ti je haram tori pe ona yen ko ni ma je ifara ni awon eyan o na ni ki ijoba wo pe lasiko ti nkan yi po yi awon eyan pada jiya re to ba ya ola pa wa lasiko re lo fi po bayi to ba di asiko ti a kin ri nita mo to ba di asiko mi ti asiko re tasiko re ba lo tan tasiko mi ba de igba mi ba de ti asiko re awon yo ni bu kata si lasiko yen won ni ri mo so eja ko eleyi to ba je excess eleyi to poju nita yen eja ko pamo lasiko ti opo nta yi ka yen si ma je eleyi to tu yen eleyi to wa lekun to je excess yen eja ko pamo to ba wa di asiko ti ohun won ti o si nta mo tawon yen ni bu kata si a wa ko si ta mo wa ta fa won yen lede a mo wa ta fun awon yen lede so aniyan ti jo wa fi ko pamo o na ni ati ta fa won yen ati ko si ta nigba to ba de nigba ti o ba le tawon yen ori mo so kan le ba mo ta lede ke je kan le ba mo ta lohun so awon mo wa ta fa won yen lede nigba yen tori ka won yen le ba mo ni anfani ati ri lasiko yen so ijoba le se yen ko wa wo inu eleyi enikan to ku da ko nam lo wa ji o ko we fun aye I so ya ji bayi nisi o wa ko bana ni mo pe nkan lo pada won si ti en wa so bo do aya nkan yi o ba do fun mo lo pe fun a ti se ko won ko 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 ko
agbe ni o wa gbin soya beans fun bi apejuwe o gbin soya beans asiko to wa gbin soya beans si soya beans e jade o wa wo pe soya beans pon ta ni se bayi e je nko pamo titi dasiko ti yo won ta ki wa ese ko jade ki ma ta ti mi ni gba yen ni owa gogo abi e wa pe sa kiyesi pe n to nse yi sere ama tako o wa ni ah ero o ele temi se kon sere atako se be mi mo gbe nkan mi fura mi keje ki mo lo ra keje pe opo nta mo wa ra pamo mo wa ko pamo digba ti owon emi ni mo gbe nkan mi fura mi enti o nse yen nga kan na ni pelu en to lo ra tori be ke se pe ona to gba dondo re o nko ni ibro o nko la fe wu nkan to se gangan o ni ibro o ni ni illa والحكم يدور مع علته وجودا وعدما انا تي لي غبا ني نكان اون ني كيان غبين ابي اي لي دني تو ني نكان تو با غبين تو با يي بي نكان اوكو ني تو با غبين اي سي لي دني تو ني نكان يان تو جي نكان اوكو يان بيلو كورا اي سي لي دني تو ني بيلو بي كانبون ابي كو جي ني تو ني بيلو بو اوجوغون ري ابي وون فون لونا زكا وون يي زكا ري فو غبا وون ني لي يان لي في دني تو ني نكان ابي to ba ti wa ni nkan yen o wa ko nkan to ni yen pamo lasiko ta won yen ni bukata si abi lasiko ti o di pe opo nta o wa ko pamo pelu aniyan wi pe to ba won o ko sita pada to ba won o sese wa ko sita pada lati ta lowon lowon yala iwon lo gbin fun ara re ni o olora loja ni o ojogun re ni o won bu won ni o abi won fi yo zakat fun so o gbodo se o gbodo se o gbodo se al-ihtikar lori e o gbodo ko pamo so koni tumo wi pe emi mo gbin fun ra mi ebi mo gbin gba ti ki mo lo ra loja so eni tin so ru oro yen ko lagbo ye esin lofa ko si bi gaga ta ji so wi pe majemu ihtikar ni pe afi pe keyan fowo ra ni o to ba ye pe niyan ba fowo ra ni kan le o le se ihtikar ama to ba ye pe tiyan gbin ni o yen le se ihtikar awon ti won iwo ti wo ra yen si waju ko to awon kan lo gbin na ki won na to ra tawon na ba ko pamo ti won ta fun won na nko ama to gbese tawon ogbon ni se olodun pe tagbe ni ya ni se ba won ta fun won ni won fi ara lo fi ara lowon lo fi ara lopo tawon na ba ti hold here tawon lo ko sita pe ah o ti won dancing ah o po dancing awa lo ni ti ta ti wa na ni sin bayi eni to ra to fe ko pamo bo lo nu ti ra so awon na hold na ni so bo se je ni so clear bi هذا والله اعلم سبحانك وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك